èèyàn wá nílé lóko ẹ jọ̀wọ́ èmi ọmọ yín Adésànyà aya ilé yẹmí ni mo bá yín sọ̀rọ̀ ẹ máa wo Bisi ológe show látọwọ́ ọmọ yín Ọlábísí Ẹ̀dúnjọbí ẹ ṣé. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.